bo ba ta ore re nitori owo nitori ipo nitori atenuje wo ko ta ore re nitori ohun o le ni yi ete ati itiju lo baba nbe to ba tetan lowo re o ti te lowo en to ba ta fun so wa di potan oni je ku je odale.